Que nous habillons à Kézira, Wanasikura Kézira, Inna Kakunta Bina Basira. Kola Kodihutita Sula Kaya Musa. Kola Rabbi Shirali Sodiri. Oya Zirili Amori. Suratule anaham oba ti o kadara bibere re fun wa ni bi rabbi ya dilo olorun oba bi a ti so fun wa lana pe olorun oba a ma foro bi oro ba ku si a ma fi jora won nigba ti o pari suratul mahida oluwa so pe lillahi muliku samawati wal ardi lillahi muliku samawati wal ardi nigba to ba won awon ara awon elesin nasara ti yahudi lo ba soro ninu suratul mahida nigba ti o pari oro lori won ojo yan pe ni mo ni sama ni mo ni le lillahi muliku samawati wal ardi keveri maka pada ore alhamdulillahi alladhi alaka samawati wal arda alhamdulillahi alladhi khalaqa samawati wal arda Allah pe ni fo ba to da sama to dale wajala dhulumati wan nur asala ifo wala na pe in tolohun da o sagba in tolohun se ona lo da in to daun un gbapo saju tolorun si olorun ni mo da sanmo bi mo ti domo niyan ni mo da sanmo o ka lo wa peju olorun da wa ni in ta je ta mo olorun se ni o ya to sira won halako halako jahala o ya meje ti o ko jora won olorun wa ni waja ale asulumati wa nura waja ala dhulumati wa nura Ara le mi mo se
Sulumati elowo Olorun gbe Sulumati wa ni Jamu Asulimat Olorun gbe wa ni Jamu ni ke Wajala Sulumati wa Nura o gbe Nura wa ni fa ogbon wa ni Mufrad ki Olorun wa ba debe toro pe lodo awon ojogbon oniloga oro tin takura won Jamu Mufradu ko jora won sugbon lodo Olorun ko se nikankan tori pe Oluwa ba le ki ola inji oye wa pe lodo awon afa olojogbon won Oluwa gbe wa ba ni pe o gbe Sulumatu wa o gbe wa ni Jamu fun wa ninu Alqur'ani ninu aya yi nitori pe awon okun Fatima fa okunkun sinu aye eyan fa unaka Sulumatu Layl okunkun kanu Sulumatu Layl okunkun ni oni nibe na wa unaka Sulumatu Sijin Allahu Akbar okunkun nu ewon okunkun ni wa unaka Sulumatu Al-Qabri Alhamdulillahi alladhi khalaqa as-samawati wal-arda wa ja'ala adh-dhulumati wan-nura thumma alladhina kafaru li rabbihim ya'dilun abaleke ola ogbe Sulumatu wa ogbe wa ni Jamu ogbe nuru wa ni Mufradu Olorun ba mo tin se o si moro ohun na si loro ohun na le ma si yeje nikeni lo e to Oluwa fi jeda lonu o ninu ninu awon okoko yi na ni Sulumatu le gamami te ran be ninu Sulumatu le gamami e sujo ohun na e ba ohun na ba surerere ohun na ninu okunkun ni ninu awon okunkun Olorun fi pe okoko po Wajala dhulumati wan-nura Inti waje imale ti an-nuru wahid imale kanani nitoru Olorun ni male lo so pe Allahu nuru samawati wala ardi Masalu nuri kamiskati fiha misbahul misbahu fi sujadati aw sujada kana imale o pe gba okunkun lo pe gba okunkun nu budo na okunkun ni wajala dhulumati wan-nura okunkun airijeri mu na okunkun ni wajala dhulumati wan-nura okunkun aibegbepe na okunkun ni wajala dhulumati wan-nura ototo wa ni okunkun gba wa yon kaluku okunkun ma be ninu aye elomi latara jije ati mimu okunkun ma be laye elomi latara iromo bi okunkun o yato to sira Oluwa fi gbe wa ni Jamu ki zo okunkun o ni kete alladhi khalaqas samawati wal arda eni kawe ti o mo we okunkun na ni be laye o kawe ko mo we okunkun kan to lo na okunkun ni Oluwa fi gbe wa ni Jamu nbe pe wajala Nura Nura Olorun ba eyo kan ni lo fi juwe ni suratu nur Allahu nuru samawati wal ardi e ma gbagbe o bo ti joya pe alaka samawati wal ardi Allahu nuru samawati wal ardi Allah wajala se bi male Olorun ba ti wa de eni ti o ni o mo ni imale kan na ni o tan si
ẹni bẹnu banu jẹ òun náà ni ó ka kú o òun náà ni ó ka kúnkún oru kú o òun náà ni ó ka tibúdò kúrò ẹ bá gbà pé bàtà nẹbi yunusa alẹ ìsàlẹ àtúwọsọlá tó bọ sínú ẹja wọn là nẹbi yunusa bọ sínú okùnkùn mẹta okùnkùn oru okùnkùn nù odò okùnkùn nù ẹja. Okunkun ati toru ati sinu eja Olorun ka ku o Alhamdulillah wa ja'ala adh-dhulumati wan-nura thumma alladhina kafaru bi rabbihim samadele tori polo ni anur alahu nuru o gangan ni male pogbo da gbe male nko o gangan ni male to kaluku fi ri na olohun oba won na ni ohun lo ama bi se tan imale ototo sinu aye on kaluku wa ja'ala dhulumati wa just pay it to say le ka ki yi COVID-19 na okunkun lo na okunkun lo COVID-19 ko ti imale ba se ti o galuku male o na mo bo galuku ni house of arrest Allah adupe o gbe ti iboju na ti nbo bayi e gbe tolorun ni ese gbeyin eleha e boju melo na lele anu file na tele o gbo galuku wa tele ha bayi atokun ni ato be ni ara ni okunkun ni COVID-19 gan Bala ba se tan wo kan on ka lu ko ni guru nkan kan na Allah ja'ala adh-dhulumati wan-nura thumma alladhina kafaru bi rabbihim ya'dilun Aba le ki Olorun na inju ara re ninu aya kan ti so pe wa anna hadha sirati mustaqim Olorun loju ona temi Olorun lo to va tebi wu oro ni etele en to lu wa fe mu jade ba won keferi be mi ti mo da sama ti mo dale mo si tun fi okunkun sibe wa nura emi na lo ba male dum alladina kafaru e wa ni gogo ele ye to ko temi olorun ba ya dilo ara le mi ti mo se gbogbo nkan ni dogba ndogba e kaka o daru mo lon lowo eto aye ti daru ma tin leto aye lowo bayi oju won ti awon alagbara aye o G7 abi kina ma pe won abi G6 si ni mani G7 ko asi bi ti olorun o fowo ba bayi gba won expert won ni professor won ni gbogbo wa wulo nkan ku wa nda baba na lo nkan ku nda ati e gbo ta wa ta le mi na tele awo ku leyan olorun na la ni Adu ole eyan ti won lagbara. Olorun ni mo fi leyi ju ara mi fun yin ke yin ke veri le se ni Olorun. Bi Rabbi ya dilo. Olorun ni mo fi leyi ju ara mi fe yan mo niyan. Olorun oba o bo sinu aye ile keji to tele. Olorun oba oba le ki ola leyi gba to fi je ododo fun wa lili ibadati wala amdi. Olorun fe ka sinun ka si dupe laaye alakoko n dale lori ki mo pe lili ibadati wala hamdi laaye alakoko n to hun dole lori n to dole lori nu ka sin ka si dupe ka sin ka si dupe oba isin joya pe o si fi rin le fun wa pada ipe ninu aye re keji olorun fi rin le fun wa pe anna yawmal qiyamata akun Olorun oba si ri soro be in wa soro fata adasu ane asli ala alaqil insan in soro nipa ba ti deda o ki pon ri pon gbe ni kokan ni aye elekeji laaye elekeji to ni ba ti je pe ba ti mo ba ti ri
Alors, on va dire que vous avez ou a lady à la cacoumi tini. Ou a lady à la cacoumi tini. Dume, kodo, ajala. Ou a jalou, mousaman. Ou a jalou, mousaman. Inde, ou dume. Anton. Ou a lady à la cacoum. Alors, les minimo d'aïe, mintini. Six million, six thousand, six hundred and sixty-six. There are no owner, and that was only. Oh, I love it. Suma kada ajalan. Olo ni mozi vibasi. Wa ajalu musa ma indahu. Suma anton temu teru. Suma kada ajalan. Wa ajalu musa ma indahu. Suma anton temu teru. Tini Olorun bere irin ajo omaniyan Olorun ni mo gbe irin ajo yin latara omi logbologbo Olorun ba wa sa so yin re ninu alqur'ani pe wala kari alakni al insana min sulalati min tini suratu mu'min Olorun ba wa so gbogbo e bo ti da wa gedegbe oni wala kari alakni al insana min sulalati min tini Zuma jahalina unutifata vikorari makini. Suma alakina nutifata alakata. Falakina li alakata mudigata. Falakina li mudigata izama. Fakazana li izama lama. Suma anzana u alikara. Fatabarakallahu. Asanu li aliki Yuma jalina Wala kadi alakna li insana Wala kadi khalakna li insana Min sulalati min tini Oba, oba l'Qur'ani nyari efuwa Tafima Oma niyale vema dragire Ola niye mini modayi min tini Ola ni modayi latara omi logbo logbo O alo mu diteli re wa ninu suratul mu'mini aha Suma jalina unutifa Wala kadi alakna li insana Wala kala khalakna li insana min sulalatin min tin Arbala wa ba oni min sulalatin min tin Oni lataro modomaniya modan tin geya ali insanu alaka alaka hu Min sulalati min tini. Min sulalati min tini. Olorun ni mo da tin jo meniyan lataro mi logbo logbo.
omi to ba da si bi ti o ye ko da si te yo ma pose Allah ya da si mi la wa la qan qalak ti o ba bo si bi to ye ko bo so ni mi dorun fe ko da si ti o ba ri bi bo be eni to n reti e ko bo be on gan yo pose ni eni le se yo bo yo bo si bayi wa la qan qalak na le insana min sula Ọlọ́run ni mo pada wa da leda to pe Ọlọ́run ni mo setan Ọlọ́run pada sori agale arazi re ki Ọlọ́run ya barakallahu
Obinrin lo ni beauty abi okunrin lo ni handsome e to ba wu ati beauty ati handsome ni bo l'Olorun fi si Allah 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 Allah
Then Dama Kute was at all did you ask him? Is that a lot was in Yawa? Konya Wayala Sena, is that a lot of you as a lay? Only about you are Kano Tona, or more power, tobacco, power, you to Jua. Nam. Wala kone kwa lakina vanko kusabu ya toraiko Aroba injo yewa Injama Lori ndogba delilo ala kudirati hi Bolo mbati lagbara to wa asama ti hi Infagbara reha wa Insi fitito bi reha wa Allah Aroba yi ono da omaniya Otu sola ye mi pe minia alakina kum. Wafi anu idu kum. Wa mini anu uriju kum tara tani ura. Minia alakina kum. Wafi anu idu kum. Wa mini anu uriju kum. Ti dayin odo mi olorun na mo ti dayin mini ya khalaqnakum o si bi e ti wa odo mi na le ti wa wa fi anu idukum itun dayin pada sinu odo mi o wa mini ya anu khurijukum ta mini ala kinako da ala tara yepe tan da yepe Paviano, you don't go your dying parasino let alone so. What is so? Let a pal and really lie, lady. I like a summer. What is la dear? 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 What Oh, I need some coda, a jala. Why, jalu, Mosama in the who? Soma, tonte, moteru. Doma, coda, a jala, why, jalu, Mosama in the who? Doma, tonte, moteru. What, lady, a la cacum? Ibeze agejo ni summa koda ajalan Olorun lo ni gba te wa lo mo ninu aye to oni mo be lo gbere oni wa ajalu musa ma indahu Olorun ni gbe elekeji igba te Olorun ni mo fi gba si gba te lo laye igba te lo nu ya yin Olorun ni mo mo dede gba elomi won se yan transandi yo su ke fani Olorun ni tani yin ati tani o su karun le bi mo Allah won si bi Osi debi ti o tun de na Olorun ni be ba tun wa denu aye o na tan Olorun ni mo fi gba sohun na na Olorun ba o fe ka fi gba mejeji ka fi sinun Olorun ni ajalan tatahi indahu ayatuhum bada asu samana ma inen Ola ji ajalan tolorun oba wi nibe ohun ni igba tomo niyan o tan afa pada si bi aya ni ola ajalan ajalan tolorun awi ni ohun ni igba tomo niyan o lo asu samanen igba tomo niyan o lo ninu aye olorun ni mo mo dede bi ti o lo de ṣugbọn ko sẹni to mọ nu ẹda ko sẹni o fọ 1000 so pe iye bayi ni olonjo aye o ala bi khalaqa kum min tini duma qada ajala ara ni mo da yin mo tun wa magba te lo ara le mi ni mo se be oni wa ajale ni huran oni ye mo teddu mi wakiti mautiin Ila ayyabu azahumullahu fi kuburihim. Allah. Mwani dolu agba le runu. Pegba igba ta wo sare. Allah ni mutu wa majote ni wakanyo lomu sare. Allah. Tumakada ajalan
Ojo anu re fi ba